rokun mo lẹ́ni mo fẹ́ fi kí. Ìwọ àlùkò bí ń lò pọ̀ ògbó mi rọ̀ṣà dákun mọ́mọ́ gbé rọ̀ṣà mọ́mọ́ ló lẹ́ni mo fẹ́ fi kí. Ìbà akọ́dá ilé ayé o, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà olódù ọmọ àrè, ìbà bàbá mi tẹ́ni kọ̀kọ́ bí, ẹni tó lóyún ara rẹ̀ tó tún bíra rẹ̀ tó tún sọ̀ra rẹ̀ lórúkọ. Ọ̀dádá tó dá gbogbo ilé ayé o, ọ̀nìní tó ní gbogbo ọ̀run kábíyèsí mo ṣe bà. Ọba mi tó wá dòlúwa Fúnkẹ́ Àyájọ́ Adéyẹmí sí dọ́jọ́ òní. Ogún ọdún òkú yèdùn àṣẹ ìsà ọmọdún ọlọ́dún ayọ̀ ló sì ìwọ̀nsẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Bó bá wá wọ olúgbọ́n ẹ̀kọ́ jìrè ló pòórè, bó bá wà rẹ̀ sá ẹ̀kọ́ jìrè ní ìsà rẹ̀. Bí Olúwa Fúnkẹ́ Adéyẹmí bá ti jíire, bó bá ti jíire àbùsẹ̀. Ìbísí òpin tí wọ́n dákẹ́ international náà ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ, àrùn ní bá ń bẹ lóde àyà fún ọ, ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún ọ. Ìbí ọkọ rẹ bàbá rẹ aláṣẹ àtolùdarí Benin Metropolitan Limited ló rán mi wá bí. Lónìí ìwà mọ̀ mọ́ òkì ìwọ ni méje mẹ́jọ mẹ́sàn-án kó òkú ọdún. Ọlá ayé rere lọ́dẹ̀dẹ̀ òwò kọ́, ó ní kó ògbókó tọ́, ó ní kò sí bó ti wá pẹ́ ní ayé tó lágbá Ọlọ́run ọba, ó ní wọ́n sáré ọmọ, ó ní wọ́n sáré ọkọ, gbogbo àrídùnnú rẹ̀ ó wá ń da ìdìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ó wá nírò ń gbé sọnù, bí ó ṣe bí ọmọ, ó tún wá ní bó délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ nìyẹn rọ̀ kí ọlọ́fà ọmọjọ Ọlálọ́mí ó máa fi sùjókòó ìjà kákàkìtì lóró tó ọ̀fà. Ìjà kan ìjà kèyí kan mi ìjà lọ́fà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́sí. Ìjọ ń sojú ebè ó sojú gbòòrò nínú oko, ìbá sojú olóko ìbálá wọn. Ọlálọ́mí tí mo rí tí mo dá sákẹ́ rí àkàlàmọ̀gbò tí mo rí tí mo dá sákẹ́ rẹ̀. Ìyẹ́rù ọ̀kín tí mo rí tí mo dá sálà ńlá pọ̀ Ọlálọ́mí tí mo rí tí mo dá sálà ńlọ́bẹ̀. Sì rọra làmí o. Bẹ́ẹ̀ bá lámì ẹ dákun ẹ má jà bí òdìlẹ̀ lápá mi ọmọ abísù dára gbadà kánú oko. Ọ̀kín ọlọ́mọ ló lọ wọn, ọ̀kín ọlọ́fà ló lọ ọ̀fà gbẹngbẹlẹ kó ara yóò kún dá tìmú lọ́lá tìmú ológun ni. Ìyẹ̀rọ ọ̀kín bẹ́ẹ̀lẹ̀ bàbá tẹ̀yìn, ọ̀kọ́ ní mẹ́rin náwó kó lọ́ọ̀rẹ́ dòkun bẹ́ẹ̀ ni kò lè dòkun. Ọ̀kọ́ ní magúntọ̀ bọ̀lọ̀jọ̀ wá kó lọ́ọ̀rẹ́ dọ̀sà bẹ́ẹ̀ ni kò lè dọ̀sà. Ọ̀kọ́ ní mú màálù bọ̀lọ̀jọ̀ wá kó lọ́ọ̀rẹ́ fagúnlọ́fà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́sí. Ó délẹ̀ kí ni mo gbọ́ gbógun fẹ́ jà nílé Ọlálọ́mí, mo kápó mo kádà mo kátà wẹ́wẹ́ mo yá dànù bọ́ mẹ́tẹ̀lẹ̀ kébè. Ọlálọ́mí lẹ́yìn sóúnjalè bàbá tóun. Ó wá délẹ̀ kéjì ẹ̀wẹ̀wẹ̀ mo tún gbọ́ gbógun fẹ́ jà lọ́fà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́sí. Mo kápó mo kádà mo kátà wẹ́wẹ́ mo yá dànù bọ́ mẹ́tẹ̀lẹ̀ kébè. Ọlálọ́mí tún lẹ́yìn sóúnjalè bàbá tóun. Ìgbà tó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo tún gbọ́ gbógun fẹ́ jà lọ́fà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́sí. Mo kápó mo kádà mo kátà wẹ́wẹ́ mo yá dànù bọ́ mẹ́tẹ̀lẹ̀ kébè. Ọlálọ́mí lẹ́yìn sóúnjalè bàbá tóun. Mo lémi ni wọ́n sóúnjalè bàbá tẹ. Ó ló ń lọ́mọ pàpà ń pópó, mo bọ́ lọ́ fìdí mú. Bàbá wọn dénú ilé wọn sòmìdò kọrin kése. Akẹ́bàjẹ́ bí ń lò pọ̀ mọ́ ló bàjẹ́ lọ́jọ́ ọjọ́sí. Tó jẹ́ kẹrù wọn jájájọ́ ọmọ lọ. Èmi ọ̀fà, ìwọ ọ̀fà, àjọfà nínú àwọn ọ̀fà. Ọ̀fà ọmọ kẹrẹ ló mọ̀ ọ́n ká. Olúwa Fúnkẹ́ mo láṣẹ ìsà ọmọdún. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdún rẹ̀ tó ní kó wọ́n ṣe nínú ọlá, nínú owó, nínú àìkú èyí tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọdọọdún làárọ̀ rogbo, ọdọọdún làárọ̀ àmúsá. Ọdún òun wá ní bí àwọn ṣe rọ́mọ òbí lórí àtẹ. Ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ torí rọ̀bẹ níbẹ̀ sùn. Àtẹlẹsẹ̀ á sì mọ́ tẹ̀ ẹ̀nà. Kò sí bó o ti pẹ́lẹ́ ayé tó. Òní mọ̀ sáré ọmọ, òní mọ̀ sáré ọkọ. Òun wá nírò bí àìdé. Èèyàn tó bá ní olóko mọ̀dé, èèyàn tó bá ní olóko mọ̀dé ló ní dé bá lágbá Ọlọ́run ọba. Àṣẹ ìzà ọmọdún.